ẹ wo Olúwo tilẹ̀ o, ọba Dr. Abdulrasheed Adéwálé Àkànbí Tiloan ni wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n ń san oko ní Oluwo Stadium nílùú Ìwó. Olúwo ní ń san oko lọ́wọ́lọ́wọ́ yìí o láàrin àwùjọ àwọn èèyàn tí Olúwo ẹni tí ẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ Olúwa yìí ni President Iwo Board of Trustees Professor Láyé Olúòdé àti àwọn ọ̀tọ̀kùlú ni wọ́n kópa nínú iṣẹ́ ìdàgbàsókè ilẹ̀ Ìwó. Bẹ́ẹ̀ ni káàkiri la rí àwọn oníkálùkù mú àdá tí wọ́n ń san oko fún ìdàgbàsókè ilẹ̀ Ìwó. Àbẹ́rẹ́ nǹkan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá lónìí tí wọ́n kópa nínú iṣẹ́ ìdàgbàsókè ìlú náà. Èyí tó jọ wọ́n ní lójú pọ̀ jù ní Olúwo tilẹ̀ Ìwó ọba Adéwálé Àkànbí bó ṣe ń san oko. Àbẹ́rẹ́ nǹkan kábíyèsí o, ẹ wo Olúwo tilẹ̀ Ìwó ní ń san oko lọ́wọ́lọ́wọ́.